ire ni Ifálóṣèyí rí fún àwa tí a dá ọ̀sá lọ́tún ìwòrì ló sì tí àwọn Babaláwo pè pọ̀ tí wọ́n ní ọ̀sá ìwòrì. Ifá ní ká sọ fún ẹni tí ó dá Ifá yìí, Ifá pé ààrin ibi, Ifá pé ilé yìí ń gbé tó ti ń jẹ tó ti ń mu. Ifá pé kílé yìí wá mọ́ fóyà, Ifá pé òun ṣe tán tóun ọyọ ilé yìí kúrò nínú ibi. Ifá ní ètùtù ní kílé yìí òru kó lọ rè mọ́ ẹgbẹ́ bọ fún èṣù. Níbi tá a ti gbé dá ọ̀sà lọ́tún ìwò lọ́wọ́ òsì. Ó ní bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni Babaláwo tòun sẹnu rere kí Ifá ọ̀sà àìníjó ti wò láyọ̀. Tíre bá pọ̀ lápọ̀ jù ilubi ìyẹta adíbá fún òdòmù èyí tí bá ọyọ kúrò nínú ibi ẹbọ wọn ní kó ṣe òdòmù ààrẹ ibi ló wà. Òun ni obìnrin ń kọ́ láyà ìdá ló wá tọ àwọn Babaláwo lọ. Òun lè yọ kúrò nínú ibi yìí ibi ọ̀sẹ̀lẹ̀ sóhun ikú tí ń pa ẹgbẹ́ òun lọ́wọ́wọ́ yìí kò dọ́dọ̀ òun ló lọ lè dá fásíà. Wọ́n ní ìwọ òdòmù wọn ní òru bọ ni wọn ò rí Ifá mi lọ́jọ́ náà ọ̀sá ìwòrì ni wọ́n rí. Wọ́n sọ fún wa wọ́n ní ìwọ òdòmù wọn lẹ́bọ ikú òru. Wọ́n ní Ifá náà ni ó yọ ọ́ kúrò nínú omi wọ́n ní kú tí ń pa lọ́jà lọ́jà tí ń pa ládéládé yóò dá ọ sí. Òdòmù ó ní kíni ìkẹ́bọ lọ́jọ́ náà wọ́n ní kó rulé ku kó rulé ẹja kó rulé ẹyẹ kó rulé ẹran. Gbogbo tí wọ́n kà fún òdòmù lọ́jọ́ náà iná ló ṣe. Kí ni òdòmù kí ni yóò ṣe bẹ́ẹ̀ sí àwọn ọmọ aráyé. Bí ẹ ti ṣe máa gégi ẹni tí wọ́n gégi àràbà tí wọ́n gégi ìrókò tí wọ́n fi ń kan lé tí wọ́n fi ń kan oríṣiríṣi ni ẹ bá tún dìmọ̀ wọ́n máa fẹ́ lọ gé igi òdòmù náà lóko. A sì mọ igi òdòmù iná là á pe igi ọdán. Bí ẹ ti gbé ati wọn lọ gé báyìí èṣù gbọ́ ẹni tó sì rúbọ ni èṣù gbé nígbà tó ti rúbọ fi sùn èṣù lọ rè mọ́ ọmọ aráyé ká ẹ mọ́ igi òdòmù yìí yóò wúlò fún yín ẹyin lẹ mọ ìwúlò rẹ. Wọ́n ní ìwúlò kí ni ó ṣe fáwọn èṣù sàlàyé fún ní ẹmú kò ń bíọ́ wà ní ẹ lọ lọ síwájú ilé ni ẹ bá gbé òdòmù ó di iwájú ilé. Igi ọdán bá bẹ̀rẹ̀ sí ní dàgbà nígbà tó dàgbà tán báyìí ló di pé atẹ́gùn abẹ́ rẹ tutù púpọ̀. Tí ẹ bá ti sẹ́ lọ láti àárọ̀ tán bá ti di ọwọ́ ọ̀sán tó rùn mọ́ báyìí ni wọ́n bá bọ́ sí abẹ́ igi ọdán ẹni tí ó mọ tayò ẹni tí ó mọ pààlọ́ ẹni tí ó mọ ṣe àríyá ló bá di wípé wọn ò gé òdòmù lọ́jọ́ náà. Èyí tó wà lóko wọ́n dá sí tí ẹ bá ti ṣiṣẹ́ oko tí ẹ fẹ́ sinmi abẹ́ rẹ̀ ni wọ́n ò bọ̀ sí ni wọ́n ti máa sinmi lọ́jọ́ náà. Ibi ọ̀wọ́ jẹ́ fún òdòmù ọjọ́ náà ló yọ kúrò nínú ibi. Ijó iníwájú ayọ̀ níyọ̀ iyin àwọn Babaláwo wọn Babaláwo ń yin Ifá. Ifá yin olódùmarè ọba Ọlọ́run. Ó ní bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni àwọn Babaláwo tò ń sẹnu rere kí Ifá tọ̀sà àìníjó ti wòrì láyọ̀ bíre bá pọ̀ lápọ̀ jù nílùbí ìyẹ̀ta adúbá fódòmù tí fọyọ kúrò nínú ibi ẹbọra ó ní kó ṣe. Ó bẹ̀bọ̀ níbẹ̀ òru bọ ó ní mọ̀mọ̀ tí dòdòmù. Ifá wáyọ̀ mi kò nínú bí mọ̀mọ̀ tí dòdòmù ẹ̀làbọ̀ ẹ̀làbọ̀ ṣiṣẹ́.